Ó ga o, ìkéde ọmọ tuntun tí bàbá Ìjẹ̀ṣà àti CEO Olúmi gbé jáde lánàá lórí ìkànnì ayélujára wọn ti padà dáyán pọnyánrin sílẹ̀ báyìí o. Àwọn kan ṣe ń sọ pé irọ́ ni kò jẹ́ bẹ́ẹ̀ pé skìtì lásán ni. Àwọn míì ń ṣe ìṣirò oṣù tí bàbá Ìjẹ̀ṣà jáde lẹ́wọ̀n sí àsìkò tá a wà yìí. Wọ́n sì ń béèrè pé ṣé ó túmọ̀ sí pé bàbá Ìjẹ̀ṣà sì ní àǹfààní àti máa gbé langa sí longo lọ́gbà ẹ̀wọ̀n ni. Kódà àwọn kan fìdí rẹ̀ múlẹ̀ pé dájúdájú ìgbà tí bàbá Ìjẹ̀ṣà wà lọ́gbà ẹ̀wọ̀n lòun àti obìnrin rẹ̀ ìsunrun ọmọ wọ́n sì ti gbé sí ayọ̀ báyìí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin ń bínú sí CEO Olúmi pé ó ṣe máa jẹ́ pé irú èèyàn bíi bàbá Ìjẹ̀ṣà ló máa lóyún fún. Wọn mí ẹ̀wẹ̀ sì sọ pé ẹ fà àwọn ẹni ẹlẹ́ni ńlẹ̀ wọ́n ti dàgbà wọ́n ti tójú bọ́ wọn ìṣọmọdé. Àti pé kí làwọn èèyàn tún fẹ́ gbà lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà lẹ́yìn tí ilé ẹjọ́ ti fìyà tó tọ́ jẹ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Bẹ́ẹ̀ ni wọ́n ń kí òun àti ìyá ọmọ rẹ̀ yìí kú oríire. Púpọ̀ nínú àwọn gbajúmọ̀ ilẹ̀ wa ló ti kọ ìhà kan tàbí òmíràn sí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí. Nkechi Blessing ṣe ń béèrè pé látìgbà wo sígbà wo ní Portable sọ pé àfàìmọ̀ kó má jẹ́ pé níṣe ni wọ́n fẹ́ ti ọmọ náà sí bàbá Ìjẹ̀ṣà lọ́rùn. Ẹ̀yin èèyàn ẹ gbọ́rọ̀ látẹnu Portable ọmọ Ọlálọ́mí. Ṣàkà tó ṣẹrí ẹ̀yin mọ́mì yìí ẹ tún ti gbé ọmọ Ọ̀ṣun fún Ìjẹ̀ṣà. Ìjọ́ wo ni Ìjẹ̀ṣà dé láti múlé? Ìjẹ̀ṣà dé láti stéètì wo pé 9 months ẹ̀ẹ́dìgbẹ́mọ fún Ìjẹ̀ṣà bàbá Ìjẹ̀ṣà ẹ̀ẹ́dìgbẹ́mọ Ọ̀ṣun fún Ìjẹ̀ṣà ẹ̀yà ará Ìjẹ̀ṣà ọmọ Ọ̀ṣun lágbé fún Ìjẹ̀ṣà ẹ̀yin mọ́mì yìí èèyàn tó ṣẹ̀ṣẹ̀ dé látẹ̀wọ̀n kò pé 6 months ẹ ti gbọ́mọ fún kò sí wàhálà o ẹ̀yin tẹ́ máa ń gbọ́mọ ọba fọ́ṣun àtọmọ Ìjẹ̀ṣà tẹ́ gbé ọmọ Ìbàdàn fọ́mọ Ìjẹ̀ṣà kò sí wàhálà o. ẹ̀yin fáǹsì mi wọ́n náà ṣe sílẹ̀ làbọ̀ wá bá o ṣé bàbá Ìjẹ̀ṣà ṣàṣe sílẹ̀ bàbá Ìjẹ̀ṣà ni ọmọ yẹn àbí àṣesílẹ̀ ẹlòmíì torí ṣé múlẹ̀ ni bàbá Ìjẹ̀ṣà ti mú ọmọ ìyá ẹ̀ ni àbí ẹ̀yin fáǹsì mi ẹ gbà mí o obìnrin burú obìnrin mẹni tó lọ́mọ wọ́n ń gbé ọmọ fún ẹni tó lọ́mọ mọ́ tí ó bá ti wà responsible ìwọ tó bá yìí lọ́wọ́ tó wà responsible man ló máa ń gbọ́mọ fún àtẹni tó ní star wọ́n fẹ́ fi ń gòkè ní àtẹ̀gùn la máa fi ń mókè woman who get the pikin ta ló lọ́mọ ṣẹlẹ́wọ̀n ló lọ́mọ dẹ̀gẹ́ bẹ̀lẹ́ for ex-convict báwo ló ṣe ń ṣẹlẹ̀ ẹ̀yin fáǹsì mi sódélé kó tó dógún. Tọ́ Portable nìkan kọ́ ló dá sí ọ̀rọ̀ yìí o. Ṣèrébìnrin ilẹ̀ wa Bridget Musa náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bridget ní ìjákulẹ̀ ńlá ló jẹ́ fún òun pé obìnrin bíi CEO Olúmi máa lè ṣíra lẹ̀ fún bàbá Ìjẹ̀ṣà. Débi pé ìbáṣepọ̀ wọn máa doyún. Níṣe ló yẹ kán gbọmọ yẹn kúrò lọ́wọ́ wọn nítorí pé òun ò rò pé orí ìyá ọmọ náà pé. Ẹ̀yin èèyàn ẹ gbọ́rọ̀ látẹnu Bridget kẹ́ jẹ́ ká mọ ohun tẹ́yin rí sí ọ̀rọ̀ yìí lábala àríwísí. I don't care what they say about me. I'm not going to read any. I don't care. I really do not care. They need to take that girl child away from you. You're a dumb person. Lumini, you're a very. I'm disappointed. See, I used to, because of the stuff you do, I used to, you're just opportunity to be, you're a dumb person, man. God. Get out of my front. Yes, people will say adults, she can do whatsoever, but if your brain is putting the society, is going to put your child, okay, into an unknown situations, if your brain is not okay for you to think and know what is the right thing, you're a threat to that child, you're a threat to us, you're a threat to yourself. We need to save you from yourself. And this is what those parents do. They are more concerned about her. Money joko, money adeori, money jomo, money neglecting other. I don't know you. But you smell gutter. But repackage yourself as being luxury. If you're from the gutter, you will smell gutter. You are gutter luxury. Why? What? Why? Are there no Dixies outside? Reasonable ones. Find out. What the fuck? My God. Some parents are mad. Some parents are crazy. They're not supposed to be a parent.
Ọlọ́run kan yọ̀ǹda ọmọ fún wọn ni wọn ná ọpọlọ láti have that status as a parent, as a mom. Sherry, our set, our age peer group, okay? Our peer group, rape. 70% of our peer group in Nigeria, low rape. By relatives, by uncles, by friends, by church people, by people close to them. Please give me 1 minute. Please. But you know, we then when we're growing up, we're unable to communicate or say anything. Elomi ko dákẹ́ wò lè sọ̀rọ̀. Tẹ́ bá sọ fún ìyá mi gan wọ́n ní believe. Ìyá mi go ní believe wọ́n mọ̀ pé no, how can this pastor do this to you? How can this teacher do this? How can this person do this to you? They are your family. Shut up. We grew up like that. Olóṣì. Ọlọ́run wá fún wọn ní opportunity. Láti jẹ́ kó tètè káyàn pé kò báyìí ló ń ṣe kò possible. See, there's an atom of truth from anything. Kí ló dé pé òun ni wọ́n mú? Kí ló dé pé ní gbogbo ọkùnrin tó wà compound ẹ̀ ní gbogbo kí ló dé pé òun lọ lé bẹ́ẹ̀ pé kò báyìí ló ṣe? I'm sure it's not the first nor the second or the third time. No matter, it can never be innocent. And you know how lawless this fucking country is. For some reason, he's a free man. You're a mad person. I don't know what the fuck your name is. Lumini, whatever your name is. To ní ọmọbìnrin. Kan lára àwọn tó tún dá sí ọ̀rọ̀ yìí ni arábìnrin kan tó gbajúmọ̀ dáadáa nínú ká sọ̀rọ̀ lórí ayélujára ni. Tí orúkọ ìkànnì rẹ̀ ń jẹ́ Kausara ọmọ Yorùbá. Èyí sì lohun tó sọ nípa bàbá Ìjẹ̀ṣà. Arábìnrin tó lóyún fún un ti rú ìbáṣepọ̀ tó ṣeé ṣe kó wà láàrin wọn. Ẹ̀yin èèyàn, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tí ìyáàfin Kausara sọ. Ẹ sì bá wa dá sí ọ̀rọ̀ yìí lábala àríwísí ẹ ṣé púpọ̀. Olórin kan tí Adékúnlé Gòdì kan gbà yẹn. Ó ní, there's a man for every woman. Ẹgbẹ́. A woman for every man, oh. Ṣé ẹ rí láti gba ti interview. Lèmi ò ti bá yín ṣe. To whom much is given, much is expected. Torí mo ṣe rí oríṣiríṣi awuyewuye. Bó ni this top fashion designer yóò ṣe lọ lè bímọ fún èèyàn bí bàbá Ìjẹ̀ṣà. And in my head, I'm like, why not? Kí ló dé tí ò lè bímọ fún? Kí ni ṣe yín? Àmọ́ síwájú kí n tó bẹ̀rẹ̀ ohun tá a fẹ́ sọ lórí ẹgbẹ́ alábòsí wa lónìí. Àjọ ọ̀pọ̀ ní tú. Òun náà ni pé látìgbà tí woman yìí torí woman yìí náà ní ọmọbìnrin látìgbà tí woman yìí ti wá ṣe fídíò pé bàbá Ìjẹ̀ṣà ni àwọn ní oyún fún. I've been seeing a lot of commentary that are not sitting well with me, which is a lot of you trying to make that woman learn by praying pé kí nǹkan ṣẹlẹ̀ sọ́mọ rẹ̀ obìnrin kó rí fún gbogbo yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín, because you can't fault a little girl over her mother's decision. Kì í ṣe nǹkan tó dára rárá. Mo fọlọ́ ọba bẹ̀yìn ẹ jẹ́ stop yánmọ̀yánmọ̀ yẹn. Ẹ wá jẹ́ abọ́ sórí èyí tá a fẹ́ sọ lórí ètò lónìí. Which is why you should be expecting some certain things from certain women. Tẹ́lẹ̀pọ̀ gbà mí àwa la máa ń gbé àwọn èèyàn sí orí pedestal kan débi wípé tẹ́niyẹn bá wá sí kankan yóò wá jábọ́ lójú wa táwọn pé irú yẹn báyìí bóò ní oṣù báyìí bóò lẹ́ni yẹn ò ṣe lè ṣe bẹ́ẹ̀. We are all human. Ṣé ẹ sì rí ẹjẹ́ kí n sọ kinní kan fún yín? Ṣé ẹ rí gbogbo pátápátá lálábòsí? Bẹ́ẹ̀. Ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀ sí ìyá yìí? Ihun tí ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ nínú wa lójú ayé òun ni ó tá rí yìí. Ṣé ẹ rí kinní yìí ó ní lọ́ọ̀yà mi kan tá a jọ sọ̀rọ̀ tí wọ́n jẹ́ kí n realize kinní kan. You see, no matter how strong you think you are as a woman, no matter how successful you think you are as a woman, no matter how much of a brain a person, how much intelligence you think you have as a woman, all àwọn certain men kan tí wọ́n wá sínú ayé rẹ̀, and those kind of men would bring out the empathy part of you. Ara wọn ni ìyá yìí wà. She is a woman of empathy. Ṣé wá ní kí èèyàn jẹ́ woman of empathy, òun náà ni ìyá tó òun náà lóbìnrin tó jẹ́ wípé tí wọ́n bá ní ọkùnrin yìí ṣe kankan tí ò dáa. Àwọn làwọn obìnrin tí wọ́n máa ń ṣe ẹ jẹ́ a fún ní chance. Ṣé wá nínú àwọn obìnrin gangan ni wọ́n ń ba ayé jẹ́. You see, when you're a woman of empathy, somehow you'll be destructive to other women. Òun náà lè wípé tó bá ní movement kan táwọn obìnrin tó kún push bóyá wọ́n sọ wípé ẹ wo bàbá tí ń bẹ lọ́ọ̀kan yìí yín mọ́ ṣe kinní kan yín mọ́ tọwọ́ bá àwọn ọmọ lábẹ́ ni o yín mọ́ ṣe kinní kan fáwọn ọmọ ni o. Women of empathy are the ones who will say èyí dẹ̀ lẹ́rù bẹ́ẹ̀ tẹ́ bá jókòó pẹ̀lú bàbá yìí tó bá sọ tẹnu ẹ̀yin náà rí nǹkan ẹ máa rí sí ìsọ̀rọ̀ bàbá yìí. Those are women of empathy. Irú àwọn tá a sì ń sọ̀rọ̀ wọn yìí ẹlòmíì inú wa a ní wọn gẹ́gẹ́ bí ìyá àwọn náà nìyá tó jẹ́ wípé ọ̀lọ́ lè bá ìyá rẹ̀ ó ní ẹ mọ̀ gbà mí kẹ́ ọkọ mi mọ̀ tó ti fọ́ mi létí ó mọ̀ tó ti gbá mi ní ọrùn ó mọ̀ tó ti ṣe kíní kan yìí mọ̀ fi tí ìgbọ́rọ̀ mọ̀.
Those kind of women of empathy are the ones who will tell you, kí wọ́n lọ wá faradà ni, ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Yes, some of us have those kind of women as our mothers. Wọ́n mọ̀ pa ọ́ lọ díẹ̀. But to them, they believe they are doing something the whole world cannot see, which is giving some people chances. And one thing about men like Baba Ijesha is that if you are not a smart woman, they can buy their way into you. Fún àwọn tá bá wo interview yẹn, fún obìnrin tí ó bá jẹ́ ọlọ́pọlọ, tí ó jẹ́ ọlọ́jọ̀gbọ́n, that is an interview you will watch. Tó jẹ́ wípé tí ẹni tí à ń pè ní Yabojo, if this woman doesn't have a good fan base, if she never had people who loved her, interview yẹn jẹ́ nǹkan tó yẹ pé ó lè easily wreck woman yẹn. Look at the man's countenance. Baba tiẹ̀ tún wọ studio ní certain party kan nínú interview yẹn débi pé he started singing. Ayé burú, kìnìkan. If you are not a strong woman with intellect, you can easily buy that man's words. Yes, irú ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí woman tán rí. Let's not blame her for anything that she has done right now for having a child with a well-known child molester who even served his time. Ṣé wá nínú àwọn obìnrin yìí, they are destruction, like I say, to other women. Torí gbogbo ìgbà tí gbogbo àwọn obìnrin tó kù bá ń fẹ́ mọ gé àwọn ọkùnrin burúkú lọ́wọ́, irú wọn ní mọ́ ṣe kíni o, ní mọ́ bò ká fún wọn. Ìdí náà rèé pàtàkì tó fi jẹ́ wípé yóò difficult fún àwọn ọkùnrin láti change ìwà burúkú tí ń bẹ lọ́wọ́ wọn. Kí sì nìdí? Òun náà ni pé ẹ rí ọkùnrin míì tó jẹ́ wípé yóò mọ lu àwọn obìnrin tó bá ń fẹ́. Táwọn obìnrin yẹn bá ń lọ, kàkà kí ọkùnrin yẹn jókòó wípé kí ni mò ń ṣe tó ń jẹ́ káwọn obìnrin ọmọ fi mí lẹ̀ rárá o, yóò mọ wá obìnrin míì tí ó tẹ́wọ́ gba ìwà burúkú rẹ̀. That is because the society has been able to make us understand that as a bad man, yóò ní obìnrin tí ó gba irú ìwà burúkú tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Òun náà lẹ́fìrí obìnrin míì tí ó mọ sọ wípé òun ti ń bẹ nínú 10 years relationship, 10 years abusive relationship. Those are women of empathy. They are ready to take anything just because they want to give people the benefit of doubt. Irú ẹ̀ lẹ́ni tí ń ṣẹlẹ̀ sí yáì. And I pray wípé the cover opens, gàgá yẹn sí lójú wọn, but however ọmọ ti dà wọ́n pọ̀, which is something she cannot control and she can't change. Àmọ́ kí ni kókó nǹkan tá a fẹ́ sọ? Òun náà ni wípé no one should fault this woman for anything. Àmọ́ wọ fúnra lára gẹ́gẹ́ bí obìnrin, just use this woman's case as an avenue to check yourself inwardly as a woman. Wípé táwọn obìnrin ẹgbẹ́ mi bá ń sọ wípé nǹkan burúkú yìí tọkùnrin yìí ń ṣe yìí, ṣé mi náà mọ bẹ lára àwọn tí mo sọ fún wípé ẹ jẹ́ a sì fún ní benefit of doubt too. Ẹ lè mọ rò bẹ́ẹ̀ torí irú yín lẹ́ ń pa àwọn tó obìnrin tó kùn lọ. Bí ṣe mọ́ ṣẹlẹ̀ nù. And these women of empathy, a lot of us are falling into it. Ẹgbẹ́ obìnrin mi wọ́n mọ̀ sọ fún ni pé ọkùnrin tó fẹ́ lọ lè bímọ fún yìí, ọmọ alákọ̀ọ́kọ́ tó mọ̀ bí, kò mọ̀ tọ́jú ọmọ náà, you will still go ahead and marry that kind of man and still give birth to a child. And one thing about this kind of men, they will always show their true color because that is who they are. It's an inbuilt. Ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn. Yóò wá gba ìwọ tó jẹ́ obìnrin. There is an opportunity for you to make mistake. Women are stupid when it comes to love. We are foolish when it comes to love. Wọ́n mọ̀ fi hàn wá lórí gígí mú wa báyìí pé ọkùnrin burúkú lọkùnrin tó ń tẹ̀lé yìí. And let's talk about this whole thing. Tó dáwọ̀ obìnrin kò sí nǹkan tá a lè ṣe. We know how to package a lie. We know how to package a bad man. Òun ló fi jẹ́ wípé yóò ní àwọn obìnrin kan tí wọ́n fi ọkọ wọn sílẹ̀. Ibẹ̀ làṣírí ọkùnrin yẹn ó ti tú wípé ṣé pé wọn náà rè àṣekòrò fún ní ọ àṣọbìnrin ní daṣọ àṣírí bù ọ aṣọ àṣírí yẹn gan nìyá yìí náà wá fẹ́ ṣe kí ni ló fẹ́ dààbò bàbá yìí. It will now take a man like this to understand that okay, in a world where the whole world are against me, this woman stood by me. Hopefully he repents. Hopefully torí tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n package èèyàn àti tí wọ́n bá fẹ́ ṣàbòsí lókun. Princess náà package Baba Ijesha. Princess went ahead to send this man to school. When this man was not making anything in the movie industry, she was feeding him, housing him, even sent him to school. What else can a woman do to a man? But kí ló tó fi san fún? Into abomatin bella bere labeni now. So this is not the first time this man will be packaged to the society as a good man. You understand what I'm saying? She's not the first woman to package him. Àmọ́ yóò mọ̀ bẹ́ẹ̀ wípé kí Ọlọ́run ọba kó jẹ́ kí kíni o, kó jẹ́ kí ọkùnrin yìí kó má padà sí di ẹbí rẹ̀. Káyé má bá ṣe sure. Because one thing about men like this is they don't change, they only pretend.